Mo kí yín níbi tí ẹ ti ń gbọ́ mi tí ẹ sì ti ń wò mí. Tó bá jẹ́ pé ẹ jókòó ẹ kú ìkàlẹ̀, bẹ́ẹ̀ bá sì nàró ẹ kú ìdúró. Adéọlá mi Ọlátúnjí òun náà lorúkọ tèmi, ẹwà Yorùbá yín àtàtà. Orúkọ àmútọ̀runwá òun náà ni mo mú wá lónìí. Irú orúkọ àmútọ̀runwá wo? Sàndà òun náà lorúkọ náà. Tí ẹ bá ń gbọ́ tí wọ́n bá ń dárúkọ Sàndà, tí wọ́n bá pe Sàndà, irú àwọn ọmọ wo ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀? Àkọ́kọ́ ná, agbègbè Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ Mọ́dẹ ọmọ Àtìbà. Ibẹ̀ ni wọ́n ti máa ń fi bẹ́ẹ̀ jẹ́ orúkọ tá a mọ̀ sí Sàndà. Irú ọmọ wo wá ni? Ṣé rí ní ayé àtijọ́ tó bá ṣẹlẹ̀ wípé obìnrin lọ ṣe ìbéèrè nípa ọmọ, èyí ò ní wípé bójú ọmọ bá pọn tó wá tọ̀ àwọn aláwo lọ, tó mú kan tó fi kún èjì, tó tọ̀ àwọn aláwo lọ, ọgbà tó bá dọ́dọ̀ àwọn aláwo tí wọ́n bá wá gbé ifá, tí wọ́n bá yẹ ifá wò. Yíyẹ̀ tí wọ́n bá yẹ ifá wò tí ó bá ti lè jẹ́ pé Ògúndáméjì ni odù tó jáde lójú ọpọ́n ifá. Èyí ò ní wípé Ògúndáméjì yìí o, ọmọ ọkùnrin o, òun ló fọmọ ìbí o, Sàndà ni ó sì máa jẹ́. Bí odù Ògúndáméjì tó bá ti jáde lójú ọpọ́n ifá, Sàndà ni wọ́n máa ń sọ irú ọmọ tí wọ́n bá fi irú oyún bẹ́ẹ̀ tí wọ́n bá fi ní. Sàndà yìí nígbà tí wọ́n bá ti wá bí, ọjọ́ tí wọ́n bá bí lọ́jọ́ kó mọ jáde rẹ̀ báyìí, dandan ni kí wọ́n dá ifá lọ́jọ́ náà. Ẹ gbọ́ bí wọ́n ṣe máa ń kì wọ́n ni. Wọ́n á ní Sàndà alọ́wẹ̀rẹ̀ ọ̀pẹ̀ níkùn, ọmọ bíbí inú àgbọn mèrègún. Àwọn Sàndà àwọn ni wọ́n máa ń kì báwọn. Bí wọ́n bá ti wá jáde, èyí ò ní wípé àwọn gangan ni ifá ẹ̀yìn yòó. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ló ṣe rí ní ayé àtijọ́. Ẹ wo èdè Yorùbá àti àṣà wa kò ní parun láṣẹ Elédùmarè.